swing. Mo fẹ́ kó bá mi wò bóyá nǹkan tí mo lè fún kó èdè ni. Bọ́lá ọkùnrin tó ń gbòòrò ni àbí nǹkan mi wà bẹ́ẹ̀. Tuntun náà fi tẹ̀ ṣe tẹ̀. Bí òun ń ṣe mi ò lè tẹ̀ lọ́wọ́ ẹ̀, ìwọ ló mọ̀ ṣòro ayé torí tó fi tẹ̀lé married man kiri. Ó ń tẹ̀lé married man, at least àrọ́kùnrin. Married single tí wọ́n ń tẹ̀lé dá. So èyí ni sàrà mọ́ mi. Mọ́mí ẹ̀ mọ́mí eléyìí ló ṣe sàrà. Kí ló ṣe ẹ́ náà? Ṣé wọ́n kọ́ ẹ níbi tó ti ń bọ̀ o lẹ́kọ̀ọ́ o? Ẹ̀kọ́ tí mi ò ní ẹni mo ṣe máa ṣe ń tíòkè ọkọ tí mo máa ṣe ń tọ́jú ọkọ láti ibi oúnjẹ débi ìkejì débi yàrá kẹta tí wọ́n ẹ̀kọ́ lè lọ fún ẹni tí wọ́n lọ fẹ́ mi. Wẹ̀rẹ̀ gan. Nígbà tí Bọ́lájí ò kọnu ìfẹ́ sí mi, ṣé mi ni kí wọ́n lọ dẹnu ìfẹ́ kọ Bọ́lájí ni? Ṣé nígbà táwa bẹ̀rẹ̀ sí gbé kiri ilé Yẹ̀mí wò táà ń gbé dùgbàdùgbà lọ sórí òkè lọ sórí ìpẹ̀tẹ́lẹ̀ ìgbà ìlànà tó bọ̀ pé there is fire on the mountain as regards our issue. My heart belongs to you, you know. Stop wasting my time. Torí o di dandan kó fẹ́ mi, I know. Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀. I know you know I love you.